Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún ojú rere àti àánú tí a rí gbà. A dúpẹ́ fún àánú yín bí iyan rèé tí ò kún nínú ayé wa. A dúpẹ́ fún ojú rere tí a rí gbà lọ́dọ̀ yín. Ògo ni fún orúkọ mímọ́ yín. A dúpẹ́ yìí ní ọjọ́ àbámẹ́ta. Nítorí gbogbo àbá rere yín fún ayé wa lẹ́yìn Olúwa yóò mú wá sí ìmúṣẹ. Àti àbá rere tí àwa gangan ní sí ara wa, ẹ̀yin Olúwa yóò ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ó wá sí ìmúṣẹ. A dúpẹ́ ọ̀rọ̀ tí a ó gbọ́ léèní, ẹ má jẹ́ kó gbé tú wọn. Bó bá ń gbé tú wọn ọ̀tún wọlé, kó má gbà tòsì jáde, kó má ṣe dá wa lẹ́bi ní ọjọ́ ìdájọ́. Jésù Olúwa wa, àmín. Àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ àbámẹ́ta, ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹrin. Ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹrin. Àkòrí: onílò àmì òróró. Onílò àmì òróró. Àkọ́sórí: ìwé orin Dáfídì orí karùndínláàádọ́ta ẹsẹ̀ ìkeje. Ìwé orin Dáfídì orí karùndínláàádọ́ta ẹsẹ̀ ìkeje. Ìwọ fẹ́ òdodo, ìwọ kórìíra ìwà búburú. Nítorí náà ni Ọlọ́run rẹ ṣe fi àmì òróró yàn ọ́ sólórí àwọn ẹgbẹ́ rẹ. Nígbà tí àwọn ọmọ Bíbélì kíkà nínú ìwé Jòhánù orí ìkejì, ìwé Jòhánù kínní orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìwé Jòhánù kínní orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n tí ó kà báyìí pé, ṣùgbọ́n ìfòróróyàn tí ẹ̀yin ti gbà lọ́wọ́ rẹ̀ ó ń gbé inú yín, ẹ̀yin kò sì ní pé ẹnikẹ́ni ń kọ́ yín, ṣùgbọ́n ìfòróróyàn náà ń kọ́ yín ní ohun gbogbo tí ó jẹ́ òtítọ́ tí kìí ṣe èké, àní gẹ́gẹ́ bí ó ti ń kọ́ yín, ẹ máa gbé inú rẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. A lè ṣe àpèjúwe àmì òróró gẹ́gẹ́ bí iná ẹ̀lẹ́tíríkì àtòkèwá. Àpèjúwe yìí ni yóò ràn wá lọ́wọ́ láti ní òye bí àmì òróró ṣe pàtàkì tó. Bí ẹnikẹ́ni kò bá mọ̀, síbẹ̀ a fi àmì òróró yàn, àmì òróró náà ni yóò pa irú ẹni náà. Nítorí bí ènìyàn bá ṣe àìṣedéédé pẹ̀lú iná ẹ̀lẹ́tíríkì, yóò gbé ni o. A fi òróró yan Sámsónì, ṣùgbọ́n ó ń lo àsìkò rẹ̀ pẹ̀lú àwọn aṣẹ́wó. Ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣe àgbèrè tí ń ṣètò ara rẹ̀ lọ sí ìparun. Ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣe àgbèrè, ó ti ń ṣe ètò ara rẹ̀ lọ sí inú ìparun. Ní ọ̀nà mìíràn, àpapọ̀ àmì òróró àti dídá ẹ̀ṣẹ̀ yóò dàbí ìjàmbá ńlá. Nígbà tí àmì òróró pẹ̀lú ìwà mímọ́ yóò bí èsì tí ó dára. Fún àpẹẹrẹ, àmì òróró Ábúráhámù jẹ́ ti ọrọ̀. Ìwé Jẹ́nẹ́sísì orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Ó sì jẹ́ láti ìran dé ìran, nítorí ó kọ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà Olúwa. Ìwé Jẹ́nẹ́sísì orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún. Ábúráhámù di ńlá, ọmọ rẹ̀ di ńlá gan-an, àti ọmọ rẹ̀ Jákọ́bù di ńlá gidigidi. Ọmọ rẹ̀ Jósẹ́fù mú àmì òróró yàn náà, Ọlọ́run sì lò ó pẹ̀lú lọ́nà tí ó lágbára. Kristẹni nílò àmì òróró láti ṣe àwọn iṣẹ́ tí a fún wọn ní kọ̀ọ̀kan láti ọ̀run wá. O lè ti gbọ́ nípa àwọn ènìyàn méjì tí ó kọ orin Dáfídì orí ìkẹtàléníogún. Ọ̀kan olórin tó kọ́ṣẹ́mọṣẹ́ dáradára tí gbogbo ènìyàn sì pàtẹ́wọ́ fún un. Èkejì, bàbá àgbàlagbà tí ó kọ orin Dáfídì orí ìkẹtàléníogún yìí kan náà, tí ó mú gbogbo ènìyàn lọ sórí eékún wọn, wọ́n sì sin Ọlọ́run. Ọ̀kan ń kọrin bí akọ́ṣẹ́mọṣẹ́, ìkejì kọ pẹ̀lú àmì òróró. Àyọrísí wọn yàtọ̀ síra. Nítorí náà
bí o bá jẹ́ akọrin ni ọ́, o nílò àmì òróró. Orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin sọ fún wa irúfẹ́ ẹni tí ó lè dúró níwájú Ọlọ́run. Nítorí náà, àwọn aṣọ́nà náà nílò àmì òróró dájúdájú. Àwọn afàdúrà jagun nílò àmì òróró nítorí Róòmù orí ìkẹjọ ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n ó wí pé ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́ ni a fi ń gba àdúrà. A fi ẹ̀mí mímọ́ baptisi Jésù kí ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìdínlógójì. Bí Olúwa kò bá ṣe iṣẹ́ ìyanu kan ṣoṣo, àfi ìgbà tí ẹ̀mí mímọ́ bà lé nítòótọ́, o nílò àmì òróró náà. Kókó àdúrà: Olúwa, jẹ́ kí àmì òróró rẹ sàn lọ sínú gbogbo ẹ̀ka ayé mi ní orúkọ Jésù. Kókó àdúrà: Olúwa, jẹ́ kí àmì òróró rẹ sàn lọ sí gbogbo ẹ̀ka ayé mi ní orúkọ Jésù. Kì í dùn púpọ̀ sókè lọ́bẹ̀ oge. Àmì òróró Ọlọ́run Olódùmarè yóò sàn yíká gbogbo ẹ̀ka ayé wa ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ni èmi jẹ́. Nígbà tí a ó máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.